Yoruba nation now, no going back. Yoruba nation now, no going back. Free Chief Sunday Adeyemo Igboho Oòṣà. Free him now, Nigerian government. Nigerian government, free Chief Sunday Adeyemo Igboho now before too late. Yoruba politicians, free Chief Sunday Igboho Oòṣà. Ọmọ Adeyemo is not a criminal, he's our freedom fighter. Free him now before too late. We are watching. Yoruba nation, no going back. Ìwọ Wasiu Ayinde, ó lọ ń kọ orin, òwe oríjì rẹ̀ já. Ta ló sọ fún ẹgbẹ́ jáwé oríjì? Wàláì, ewé orí burúkú lẹ já. Ewé orí burúkú lẹ já o. Àwọn tí ẹ pa, wọn ò ní foríjì yín o. Ewé orí burúkú lẹ já. Ewé orí burúkú lẹ já. Àwa tí ẹ ṣẹ̀, a ò ní foríjì yín o. Ewé orí burúkú lẹ já. Àṣekúṣẹyẹ ẹlẹ́nu méjì. Ìwọ ló kọrin fún Ọbásanjọ́ kan fún babaláyè kó máa lọlé. Kò síná kò sọ́nà. Gbogbo kòtò ó ti gbàgbé. Wọ́n fà ẹ́ mọ́ra, wọ́n gbowó fún ẹ. Owó tí àwọn ọmọ tí yà ń jẹ. Mélòó ló fẹ́ jẹ tó ti yó? Kí ló fẹ́ dà láyé tó ti dà? Wà lọ ń kọrin ewé oríjì. Wàláì, ewé orí burúkú lẹ já. Àwọn tí ẹ pa, wọn ò ní foríjì yín o. Ewé orí burúkú lẹ já. Free Oladele and Lady K in DSS office now before too late. Ìwọ Wasiu Ayinde, ta ló ń gbórin ẹ? Ta ló mọ̀ ẹ́? Àwọn tó ń gbọ́ orin ẹ nìkan ló mọ̀ ẹ́. Ẹ rí Chief Sunday Igboho birthday. Bàbá ṣe birthday, bàbá tí ò sínlé, ó dẹ̀ yẹ bàbá káàkiri gbogbo àgbáyé all over the world. Let me tell you for your information. President America who wish Chief Sunday Adeyemo Igboho happy birthday. Everywhere, all over the world. Buhari ò lè ṣe birthday kan gbọ́ all over the world. Àìmọye ẹni tí ò mọ orúkọ president Nigeria. Ọmọ mi last born 10 years. Only who is Wasiu Ayinde daddy? But when I mention Chief Sunday Adeyemo Igboho, only daddy, that is our freedom fighter. I love him. Ọmọ 10 years. Wà lọ ń kọrin ewé oríjì. Ewé orí burúkú lẹ já. Wọ́n produce graduates in Nigeria, millions, no job. Kí ni Nigeria ń béèrè lọ́wọ́ yín? Kí làwa youth ń béèrè? Basic life. Ẹ fún wa níná, ẹ fún wa lọ́nà tó dáa, hospital tó dáa, education tó dáa, good life. Àtẹ ní kẹ́ máa fún wa lówó. Jẹ́ kí ara ayé gbé kárí ayé wa tí ayé títí wa lò. Ṣé rí gbogbo àwọn yín politician tẹ́ pera yín ní leaders, tẹ́ pera yín ní olórí burúkú ni yín. Olórí burúkú ni yín. Látọjọ́ tí ẹ ti ń kówó jẹ. Ẹ̀ẹ́dẹ̀ yó. Bullshit. We are watching. Millions of Igboho coming soon. We are watching. Bàbá wa Professor Banji Akintoye. Àwọn ló calm wa down. Bẹ́ẹ̀ yan ọmọ mi. Ọgbọ́n la máa fi gbà. Nítorí pé bàbá Awólọ́wọ̀ ní àwa la máa jà tí a máa gbára wa sílẹ̀. This is the time. The time has come to fight for our rights. Eléyìí tí ẹ ṣe ti tó. You people are telling us we are the future of tomorrow. But ẹ jẹ́ ká future. Ẹ̀yin náà lè jókòó sí díẹ̀ for what? Let everybody go. Free Chief Sunday Adeyemo. Free Lady K. Free Oladele. Yoruba nation must stand. No going back. Whether you like it or not, no going back. Millions of Igboho outside. President Benin Republic. President Talon. Chief Sunday Igboho is not a criminal.
is our freedom fighter, loud and clear. He's not a criminal. Free him now. Let him go. Let him go before too late. Ẹ̀yin youth, tó bá gbé owó wá fún yín, ẹ gbà lọ́wọ́ wọn. Ọjọ́ election, ẹ jẹ́ kó korò, ẹ má jáde síta, ẹ má jẹ́ kán jẹ ayé wa máyé. Enough is enough fáwọn bàbá ẹ̀. Kí ló dé? Kí ló dé? A jáde university àríṣẹ́, kò síṣẹ́ níta. Ẹ mọye tó fi ń lọ school ní Nàìjíríà ni. Ìyá mi máa ta gbogbo ẹrù ẹ̀, ó máa ta aṣọ ẹ̀. Bàbá mi, orí kan ọmọ wọn lọ school náà máa kú sí. Tọ́wọ́n ọmọ bá wá jáde, wọ́n fẹ̀yìntì kan jẹ wọn mọ́. Wọn bàbá ẹ̀ máa kú. Ọmọ gan ò ríṣẹ́, a máa rìn káàkiri. Ẹ̀dẹ̀ sọ pé ẹjáwé oríjì, wàláì ewé orí burúkú lẹ́jà. Enough is enough. Yoruba nation must stand. No going back. No going back. We are watching. Yoruba nation, no going back.